bó ṣe lè fi obì bọ ìṣẹ̀dá rẹ, jẹ́ kí n kọ́ bó ṣe lè fi obì fi gbàdúrà fún ìṣẹ̀dá rẹ láti tọrọ ohunkóhun lọ́wọ́ ìṣẹ̀dá rẹ tí ọ̀rọ̀ ayé rẹ á dẹ̀ nítumọ̀, tí gbogbo tó bá dáwọ́lé á dẹ̀ yọrí sí rere. Jẹ́ kí n kọ́ bó ṣe lè bọ ìṣẹ̀dá rẹ pẹ̀lú obì àti ẹja aborí, pẹ̀lú ẹja aborí. Sórí ẹja aborí tí mo gbé sókè yìí, ẹja aborí ni mo ní kó wá o. Ẹja aborí mi ìlẹ́jà pánlá o, ẹja aborí wàá bá mi wá, wàá bá mi gẹ́ẹ̀tì obì olójú mẹ́ta tí ó ti rí. Wàá gẹ́ẹ̀tì obì olójú mẹ́ta, wàá gẹ́ẹ̀tì mẹ́ta tàbí ọyọ kan tó bá ní lágbára bó bá ṣe wà lọ́wọ́ rẹ sí. Ṣùgbọ́n nígbà tó bá fẹ́ dùn ìṣẹ̀dá rẹ nú, owó wà lọ́wọ́ rẹ, owó sí lọ́wọ́ rẹ, ó gbọ́dọ̀ wá nítorí ìṣẹ̀dá rẹ ló fẹ́ dùn nínú. Wàá wá bá mi wá obì mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá ti wá obì yìí, wàá wá bá mi gẹ́ẹ̀tì ẹja yìí. Tó bá ti gẹ́ẹ̀tì ẹja, gbé sí ìṣẹ̀dá rẹ. Tọrọ ohunkóhun tó bá ti tọrọ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ, tọrọ gbàdúrà sí i. Nígbà tó bá ti gbé sórí rẹ, yálà o lè gbé sórí àbò lè jẹ́ kéèyàn bọ́ gbé sí, jẹ́ kàn bọ́ ẹ gbé sí, tí wọ́n náà bá lè gbé sí fúnra rẹ. Wàá wá mú obì yìí, wàá wá máa fi ṣúre gbàdúrà gbogbo nǹkan tó bá ti fẹ́ gbàdúrà rẹ sí. Ṣúre ohunkóhun tó bá ti fẹ́ fúnra rẹ ní táìmù láti béèrè nǹkan kan tó bá ti fẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ. Gbàdúrà sí ìṣẹ̀dá rẹ pé kí ìṣẹ̀dá rẹ má ṣe gbàgbọ́dọ̀, kó lọ kó ajé wá fún ọ, kó kó ọlá wá fún ọ, kó kó ọrọ̀ wá fún ọ. Gbogbo tó bá ti dáwọ́lé kó máa yọrí sí rere, kára máa tù ọ́. Ṣọ́ra àwọn tí wọ́n rí pé tó rí pé wọ́n lówó lọ́wọ́ yẹn, wọ́n fi ìṣẹ̀dá wọn ṣeré ni o. Àwọn tí wọ́n rí lónìí tó rò pé bóyá wọ́n ṣògùn owó ni, àwọn ẹlòmíì wà tí wọ́n ṣògùn owó o, tó jẹ́ pé ìṣẹ̀dá wọn òun ni wọ́n fi ṣeré rárá. Tó bá fi ìṣẹ̀dá rẹ ṣeré, tó ń lo ìṣẹ̀dá rẹ nínú dáadáa, wọ́n máa wàá wò bí òkú rẹ̀ á ṣe búyọ. Tó bá ṣe láàrin ọjọ́ mẹ́ta láàrin oṣù mẹ́ta tó o bá ṣe léra wọn, wá wò ó bí ọ̀nà ó ṣe tú fún. Tó o bó ṣe wá bá mi ṣe, tó bá ti wá mú ẹja yìí tó ti gbàdúrà sí, tó ti tọrọ nǹkan tó bá ti fẹ́ sí tán, wàá wá bá mi mú obì yìí, wàá pa á, ṣe mọ̀ pé ojú mẹ́ta ni, pa á. Tó bá ti pa á, mẹ́sọ̀ pé ó jẹ́ ọyọ kan níbi ibẹ̀, gbé fún àwọn ẹlòmíì kan bọ̀ jẹ́, àwọn tó bá lè bọ̀ jẹ́ nìkan bọ̀ jẹ́. Ìbọn tẹ́lòmíì ọ̀bá lè bọ̀ jẹ́, tó bá jẹ́ obì ọyọ kan ló ní lágbára, o lè lọ ọyọ kan náà o. Tó bá jẹ́ ọyọ kan, o lè lọ ọyọ kan ló bá ní lágbára, rà á, toróbì náà wọ́n. So tó bá ti wá ṣe, tó bá ti ní kọ́bọ̀ jẹ́, ìwọ náà mẹ́sọ̀ pé ó jẹ́ nínú obì yìí. Tó bá ti jẹ́ tán, ẹja yẹn wàá wá bá mi dáná sí i. Wàá dáná sí i, bóyá ráìsì ló bá ní lágbára, ní tó bá mọ̀ jẹ, tó bá láìkì, oúnjẹ tó bá jẹ́ favourite food ẹ̀ òun ni wàá lò. Tó bá jẹ́ ráìsì, tó bá jẹ́ sẹ̀mó, tó bá jẹ́ àmàlà, tó gbogbo oúnjẹ tó bá ṣà láìkì òun ló gbọdọ̀ ṣe fún ìṣẹ̀dá rẹ̀. Wàá wá ṣe oúnjẹ yìí, wàá wá da ẹja yìí lé lórí, da ẹja yìí sórí ẹ̀, wàá wá gbàdúrà tó o bá fẹ́, gbàdúrà rẹ̀ sí. Bóyá àwọn ọmọ tó bá wà nílé kéwú, àbáwọn ọmọ tó bá wà ní ibikíbi, àwọn ọmọ tó bá ṣàtìlẹ́ tó bá pọ̀, bí táwọn ọmọ bá pọ̀ sínú kó gbé lọ kán bá ẹ jẹ. Jòkó sáàrin wọn tó bá ti ń ṣe oúnjẹ yẹn, jòkó sáàrin wọn, ẹjọ máa jẹ. Tó bá lè bá wọn jẹ, bá wọn jẹ. Tó bá jẹ́ kó lè bá wọn jẹ, fi sílẹ̀, kó má bá wọn jẹ. Kó o máa gbàdúrà láàrin wọn tó bá ti jòkó tì wọn, máa gbàdúrà rẹ. Tó bá dẹ̀ jẹ́ kó lè bá wọn jẹ, máa fẹ̀mí rẹ máa fi gbàdúrà. Yálà o lè gbé lọ ọ̀dọ̀ àwọn ọmọlé kéwú, o lè gbé lọ sí ọ̀dọ̀ àwọn ọdún anybody tó bá ṣàtìwẹ̀, o lè gbé lọ ọ̀dọ̀ àwọn bẹ́gà gan, gbogbo tó bá ṣàtìwẹ̀ gbé lọ. Kó ṣàmì sọ pé àwọn tó bọ jẹ, wọ́n fi ìfẹ́ jẹ, wọ́n fi ìdùnnú àtayọ̀ wọ́n fi bọ jẹ. Tó bá ti wá bọ jẹ, wàá bá gẹ̀ẹ́tì pure water tí wọ́n á fi mu omi yẹn, tán fi jẹ omi yẹn, wàá gẹ̀ẹ́tì pure water sí. Gbàdúrà sínú omi yẹn pé kára ó tù ú. Kò sí ẹ̀dá kan tó bá omi jà rí. Bẹ́ẹ̀ ni bó bá bá omi jà láàárọ̀, kílẹ̀ ò tó sú ara omi ara rẹ̀ ó gbẹ ni. Ayé ò gbọdọ̀ kọjú ìjà sí mi. Gbogbo tí bá ti dáwọ́lé kó máa yọrí, tó bá sì ń mu omi yìí, kí wọ́n bá sì ń dùn, kí inú mi máa dùn, kọ́kàn mi ó mọ̀ balẹ̀. Kò jù báyìí lọ. Mẹ́ṣẹ̀ bá mi ṣiṣẹ́ yẹn ni. Ẹ má gbàgbé láti like, comment, kẹ́lẹ̀ bá mi share. Ire o.